fi gbogbo ọlá fún torí pé orúkọ rẹ, torí pé ìyìn rẹ ga lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọ̀gá fún àánú ìwọ Jésù lórí ayé wa. Àyàn lógo torí pé ìwọ Ọlọ́run bá wa ṣohun gbogbo. A gbẹ́ fún ìmọ́lẹ̀ alààyè tó tún jí wa sí láàárọ̀ yìí. A gbẹ́ fún ètò rẹ, a gbẹ́ fún ọwọ́ agbára rẹ, a gbẹ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹ̀rọ̀mọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù gba ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ lórúkọ Jésù ló àgbà yín. Ọlọ́run àti gbé ọ̀rọ̀ ayé wa tọ̀ wá, jára àánú gbà. Olúwa tó gbé ọ̀rọ̀ ayé wa tọ̀ wá, jára àánú gbà. Oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ kó dájú fún wa. Bá gbogbo ọkàn pàdé. Náwó agbára ńlá bú jáde bàbá. A ó sì yìn ọ́ lógo, a ó sì gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run máa fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Wọ́n tún fún wa lórí ọ̀fẹ́ ńlá. Wọ́n tún fi àánú ńlá gbà wá. Let's begin to lift our voice and just begin to worship the Lord right now. Ọba tó dá ọ sí, ọba tó pa ọmọ lọ́wọ́ gbogbo, ọba tí òjò tí yóò jẹ́ kí ipa Sátánì kó ká ayé rẹ̀. Òun náà mo fẹ́ ká yìn lógo fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹwà rẹ̀ lórí ayé rẹ̀ ṣẹ́, lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run láàárọ̀ yìí torí pé ó jẹ́ ibi ìsádi fún wa, torí pé ó jẹ́ ibi ògo fún wa, torí pé ó jẹ́ ibi ẹwà fún wa, torí pé ó jẹ́ ibi ìbùkún fún wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́, ọba tí ò jẹ́ kójú ìgbàgbọ́ ti ayé rẹ, ọba tí ò jẹ́ kójú ìgbàgbọ́ ti ayé ọmọ rẹ gbogbo. Òun náà mo fẹ́ kó agbéga lọ́wọ́lọ́wọ́ bí tó báyìí rẹ dé, fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, fún tí ó parí. Let's lift our voice and give that glory to the Lord Almighty. Let's appreciate Him for the love of God for your life, for the goodness of God over your life, fún àánú Ọlọ́run lórí ìrìn àjò ayé rẹ gbogbo. Ọba tó ṣàánú fún ọ, ọba tí òjò burú fún ọ. Let's lift our voice and give that praise to Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi fún wa, ọba tó jẹ́ ibi ààbò ńlá, ọba tó jẹ́ ibi ìrànlọ́wọ́ ńlá, ọba tí ò dojú ti àwọn tiẹ̀ tó gbẹ́kẹ̀lé. Ẹ ká dúpẹ́ fún bó ṣe bọ́ ọ́ rìn yìí. Ọba tí òjò dárin láyé. Bẹ́ẹ̀ ni ọba tí ò jẹ́ kí ọ̀tá yáyọ ìṣẹ́gun lórí ayé rẹ. Òun náà mo fẹ́ ká fi gbogbo ògo fún yìí o. Òun náà mo fẹ́ ká dá gbogbo ọlá fún yìí o. Òun náà mo fẹ́ ká fi gbogbo ògo fún Olúwa yìí. Torí pé ó ṣeun, torí pé àánú ẹ̀ dúró láéláé. Òun náà mo fẹ́ ká yìn fún ohun tó ń ṣe lọ́wọ́. Olúwa ṣeun fún ohun tó ṣe, fún ohun tó ń ṣe inú ayé mi. Èyí tí àánú rẹ̀ dúró. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣeun fún ohun tó ń ṣe inú ayé ọmọ mi gbogbo, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Let's lift our voice and give that praise to Him. Let's lift our voice and give that honor to Him. Let's lift our voice and give that praise to the King of Kings, to the Lord of Lords, to the Ancients of Days, to the mighty God Almighty. Fún alágbára ńlá yìí, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọba tí òjò burú fún ọ, ọba tí òjò bàjẹ́ fún ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù o ṣé o. Ìwọ tó pọ̀ nígbà tágbára o ṣé o. Ìwọ tó pọ̀ nígbà tágbára o ṣé lórí ilé mi. Ìwọ tó pọ̀ nígbà tágbára o ṣé lórí ilé ayé àwọn ọmọ mi. Lift your voice and thank Him. Jésù o ṣé. Jésù wọ́n la yìn lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n la gbéga. Wọ́n ló tó bẹ́ẹ̀, wọ́n ló ní gbogbo ògo. Wọ́n ló ní gbogbo ọlá ńlá. Wọ́n ló ní gbogbo ìyìn. Wọ́n ló ní gbogbo ògo. Ògo yẹlé ìwọ Jésù yìí. Ọlá yẹlé rẹ. Ògo yẹlé rẹ. Just thank Him
Lift our voice to Him. Lift our voice to God Almighty. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ibi tó bá yè rẹ dé, fún tó ń bá yè rẹ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Olúwa ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa ìwọ ni ó yẹ. Kábíyèsí láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa ìwọ ni ó yẹ. Alágbára lórí ayé wa o. Láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ. Ta la bá fi ọ́ wé o? Ta la bá fi ọ́ wé? A ló lè bá ọ dọ́gba? Alágbára. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Kábíyèsí Ọlọ́run tó jọ lọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó ju Ọlọ́run lọ ò. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, Jésù? Ta ló lè bá ọ dọ́gba? Kábíyèsí Ọlọ́run tó jọ múlẹ̀ ó. Ta la Ọlọ́run tó ju Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú gbà ọ́, tó fi àánú gba ayé ọmọ rẹ gbogbo. Òun náà fẹ́ ká dá gbogbo ògo padà fún yìí. Ẹni tó ní gbogbo ọlá ńlá, tó ní gbogbo èyí sẹ́. Òun náà fẹ́ ká fi gbogbo ògo fún. Olúwa o ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì á gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. Fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run. Fún iṣẹ́ ẹwà Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Oore ọ̀fẹ́ ìgbàlà yìí. Let's lift our voice and just begin to exalt Him.
òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ ṣẹ́, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé ọmọ rẹ̀. Let's lift our voice and thank Him. Let's exalt Him. Let's lift our voice to Jesus. Let's appreciate Him for the goodness of God in our life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo lérò pé àwọn èèyàn tó wà lórí, let's see, I think I have issue of let's see, okay, I think the line is back. Okay, see. Ẹ ká gbọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ̀. Ibi tó fún tó báyé mi dé, mo sì dúpẹ́ ibi tó ń báyé mi lọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ibi tó báyé rẹ̀ dé, ibi tó ń báyé rẹ̀ lọ, ọba tí ó fún ọ ní ìyanu ńlá, ọba tí ó dá ẹ̀tọ́ ayé rẹ̀ padà fún ọ láyé. I want to begin to lift our voice and thank Him and glorify the name of God. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ń ṣe nínú ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ayé wa, nínú ayé ọmọ, ọba tí òjò bàjẹ́, ọba tí ò jẹ́ kí ọ̀tá kó yayọ̀ ìṣẹ́gun lórí ayé rẹ̀, ọba tí ò jẹ́ kí ọ̀tá kó yayọ̀ ìṣẹ́gun lórí ilé rẹ̀. Let's lift our voice and just give that praise to Him. Mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwa o ṣeun fún oore ńlá, Olúwa o ṣeun fún ààbò rẹ tó péye, Olúwa o ṣeun fún ọwọ́ agbára rẹ ṣẹ́, Olúwa o ṣeun fún ọwọ́ ògo rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé lè gbọ́ mi báyìí. Hallelujah. The internet, I think something went off. It's not on something went off on my side here. I think something happened. It's a technical fault. Can you still hear me, people? Ìjẹ́ ṣì ń gbọ́ mi. Okay, I'm not going to take much of our time. Mo kàn ní kí n kọ́ àgbàdúrà fún yín ni. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run mo tọ̀ wá láàárọ̀ yìí. Ohun tí ò ní jẹ́ kí n rí ọ nínú ayé mi, bàbá dáríjì. Whatever thing that will not allow me to experience your power, ohun tí ò ní jẹ́ kí n rí ọ, Olúwa dáríjì lónìí. Ohun tí ò ní jẹ́ kí n gbóhùn rẹ, Olúwa dáríjì. I want you to begin to lift your voice to God. Ohun tí ò ní jẹ́ kó rí Ọlọ́run, ohun tí ò ní jẹ́ kí ògo Olúwa bú jáde lórí ayé mi. Ọlọ́run, ohun tí ò ní jẹ́ kó bá ayé mi pàdé, ohun tó lè dí mi lọ́wọ́ tí ò ní jẹ́ kí n gbóhùn ìwọ Jésù. Begin to ask the Lord to forgive right now. Olúwa dáríjì mi. Ohun tí ò ní jẹ́ kí ayé mi rí ọ, Olúwa dáríjì. Ohun tí ò ní jẹ́ kí ayé ọmọ mi rí ọ. Lift your voice, torí mo fẹ́ rí ọ bàbá. Àárọ̀ yìí mo fẹ́ kó gbẹjọ́ mi rò. Ẹ pe orúkọ Jésù. Àárọ̀ yìí mo fẹ́ kó gbẹjọ́ mi rò. Àárọ̀ yìí mo fẹ́ kó gbẹjọ́ mi rò. Ẹ pe orúkọ, ohun tí ò ní jẹ́ kó kí n rí ọ, Olúwa dáríjì. Can you lift your voice and begin to talk to God? Whatever thing that can stand as hindrances before the Lord today, that will not allow you to experience God's power, God's glory. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú kó ohun tí ò ní jẹ́ kí n rí ọ. Olúwa mú kó ohun tí ò ní jẹ́ kí o farahàn nínú ayé mi. Whatever thing that can hinder me, whatever thing that can hold me, whatever thing that can delay the glory in my life. Ohun tí ò ní jẹ́ kí n rí ọ bàbá, Olúwa mú kó. Can you lift your voice and pray to God? Gbogbo ohun tí ò ní jẹ́ ká rí Ọlọ́run láàárọ̀ yìí, ohun tí ò ní jẹ́ ká rí ògo Olódùmarè láàárọ̀ yìí, ohun tí ò ní jẹ́ ká rí ẹwà Ọlọ́run láàárọ̀ yìí, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa mú kó nínú ayé mi. Can you lift your voice to Him? Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tí ò ní jẹ́ rí ọ, ohun tí ò ní jẹ́ kí ògo rẹ bú jáde, ohun tí ò ní jẹ́ kí ẹwà rẹ bú jáde, ohun tí ò ní jẹ́ kí ọlá rẹ di mímọ̀ lórí ayé mi. Can you lift your voice and begin to talk to God? That Lord God of heaven begin to remove it right now. Gbogbo ohun tí ò ní jẹ́ kí n rí ọ, gbogbo ohun tí ò ní jẹ́ kó bú jáde nínú ayé mi bàbá. Mọ́lọ́run lanu kó gbàdúrà sẹ́. Ohunkóhun tí ò ní jẹ́ ká rí Ọlọ́run, ohun tí ò ní jẹ́ ká rí ògo Ọlọ́run nínú ayé wa. Whatever thing that will not allow the presence of God to move in our life, whatever thing that will not allow the glory of God to manifest, ohun tí ò ní jẹ́ kí ògo rẹ bú jáde, ohun tí ò ní jẹ́ kí ẹwà rẹ farahàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú kó. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Gbogbo ohun tí ò ní jẹ́ kí ògo Olúwa farahàn, gbogbo ohun tí ò ní jẹ́ kí ọlá Ọlọ́run farahàn lórí ayé mi.
Can you lift your voice to him? Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Begin to lift your voice to him. That the blood of Jesus Christ begin to wipe it off. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́. Ohun tí ò ń jẹ́ kí Ọlọ́run fahàn lórí ayé ọmọ rẹ gbogbo. Yíká parasuta kayaba. Ohunkóhun tó lè dí ògo lọ́wọ́ nínú ayé mi lónìí. Ohun tí ó lè dí ìbùkún rẹ lọ́wọ́ ní ọ̀nà mi gbogbo. Can you lift your voice and begin to talk to him? Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ohun tí ò ń jẹ́ mú mi gbóhùn Ọlọ́run. Gbogbo ohun tí ò ń jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ọlọ́run lánàá kó gbàdúrà ṣẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ parẹ́. Kàdálì máa súnkò tó lè máa. Ohun tí ò ń jẹ́ kí n rí ọ. Ohun tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ohun tí ò ń jẹ́ kí ògo rẹ bú jáde. Olúwa fi ẹ̀jẹ̀ parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ṣó máa wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Ṣó wá wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Ṣó wá wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Ogun ayé lè kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi lọ. Ṣó wá wò mí níran bí? Ṣó wá dákẹ́? Bóyá sọ fún Ọlọ́run. Ṣó wá wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Ṣó wá wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Ogun ayé ń lè kíkan, ọ̀tá rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà. Bí Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ṣó wá wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Wá wò mí níran bí? Ṣó wá dákẹ́ ni bàbá? Ogun ayé ń lè kíkan, ọ̀tá rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Bí Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi ò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ẹ porúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ilé mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ porúkọ Olúwa gbẹ́jọ́ mi rò. Olúwa kó mi yọ lọ́wọ́ ogun gbogbo. Ask the Lord that Lord should hear your case tonight, this morning. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Olúwa kó mi yọ. Olúwa gbẹ́jọ́ mi rò. Olúwa kó mi yọ. Má wò mí níran bí? Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa má wò mí níran. Porúkọ Jésù sẹ́. Olúwa má wò mí níran. Olúwa gbẹ́jọ́ mi rò. Kazuka talima kota kushata yaba. Olúwa gbẹ́jọ́ mi rò. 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 Sọ fún Jésù lọ́wọ́. Kí ẹni máa Israẹli, the Lord should hear your voice. The Lord should hear your supplication before him. In the name of Jesus. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Olúwa kó mi yọ. Ask the Lord to deliver you. Ask the Lord to rescue you from that disappointment of life, from that shame of life. In the Rabakushakayaba. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì gbẹ́jọ́ mi rò. Olúwa kó mi yọ. Olúwa gbẹ́jọ́ mi rò. Ní orúkọ Jésù. Ask the Lord to come to your rescue right now. To come for your deliverance right now. In the name of Jesus. Olúwa gbẹ́jọ́ mi rò. Somebody lift your voice and pray to God. Pé kí Ọlọ́run kó gbẹ́jọ́ yín rò láàárọ̀ yìí. In the name of Jesus. The Lord God of heaven to rescue you. The Lord God of heaven to deliver you. In the name of Jesus. Somebody lift your voice to God. Ẹ̀ka kó gbóhùn ẹ sókè sí Ọlọ́run. Olúwa gbẹ́jọ́ mi rò. Olúwa kó mi yọ sí. Deliver me, O God.
Rescue me, O God. In Jesus' name, we pray. Orúkọ Jésù, Olúwa gbẹ́jọ́ mi rò. Jẹ́ kí ọwọ́ rẹ fún oore kó wà lára mi láti òní lọ. That the hand of you, O God, for great things to be upon my life. Kí ọwọ́ rẹ fún oore kó wà nínú ayé mi. That the hand of you, O God, for great things to be upon me. Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì gbẹ́jọ́ mi rò. Ọwọ́ rẹ fún oore kó wà lára mi. Your hand for great things to be upon me. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbẹ́jọ́ mi rò. Ọwọ́ rẹ fún oore kó wà lára mi. That the hand of the Lord for great things to be upon you. That the hand of the Lord for great things to be upon your life. That the hand of the Lord for great things to be upon your life. Ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù kó wà lára rẹ lónìí. Magoto ko shakalabagaba. Leson to ko roba shikelebo. Ọwọ́ Ọlọ́run fún oore kó wà nínú ayé ẹ. The hand of God for great things to be upon your life. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run fún oore kó wà nínú ayé rẹ lónìí. Ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run fún oore kó wà lórí inú ayé ọmọ rẹ. Ọwọ́ Ọlọ́run fún oore kó wà lórí iṣẹ́ rẹ. Ọwọ́ Ọlọ́run fún oore kó wà nínú ayé rẹ. The hand of God for great things to be upon your life. Ẹ pé orúkọ Jésù. Pé kí ọwọ́ Ọlọ́run kó wà nínú ayé rẹ fún oore láti ṣiṣẹ́ lọ. The hand of God for great things to be upon your children, to be upon your family. In the name of Jesus. Ọwọ́ Ọlọ́run fún oore kó wà nínú ayé mi. Ọwọ́ Ọlọ́run kó wà nínú ayé mi. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára fà mí jáde. Olúwa fọwọ́ agbára rẹ tú mi sílẹ̀. Olúwa fọwọ́ agbára rẹ ṣe tèmi. Ẹ pé orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ fà mí jáde. Lord, your hand of your power to deliver me. The hand of your power to set me free. The hand of your power to rescue me. Ẹ pé orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ fà mí jáde. Olúwa fọwọ́ agbára rẹ tú mi sílẹ̀. Let the hand of God deliver you. Let the hand of God set you free. Mọ́lọ́run lánàá kẹ́ pé orúkọ Jésù. Lift your voice to God. Olúwa fọwọ́ agbára rẹ fà mí jáde. Olúwa fọwọ́ agbára rẹ tú mi sílẹ̀. Can somebody open your heart to God? Ẹ̀yà kẹ́kọ̀ọ́ gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọlọ́run fọwọ́ agbára tú mi sílẹ̀ lónìí. Ní orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa fọwọ́ agbára ńlá rẹ tú mi sílẹ̀. Olúwa fọwọ́ agbára rẹ fà mí jáde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun gbogbo. I want to come out of every battle. I want to come out of every shame. I want to come out of every disappointment. Mo fẹ́ jáde ní orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ tú mi sílẹ̀. Fà mí jáde. Fọwọ́ agbára rẹ fà ayé mi jáde. Somebody lift your voice to God. The Lord should use His power to deliver you, to rescue you right now. Olúwa fọwọ́ agbára rẹ fà mí jáde. Olúwa fọwọ́ agbára rẹ tú mi sílẹ̀. Ọmọ Ọlọ́run pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run kó fi tú ọ sílẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run kó fi fọ̀ ọ́ jáde. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó fi tú ọ sílẹ̀. Olúwa fọwọ́ agbára ńlá rẹ fà mí jáde. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun gbogbo. Lọ́wọ́ ìjà gbogbo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run fà mí jáde. Ekadayaba suntuyaba. Le prenda kakalaba sinkelebo. La prende kesikilebo. Makandali masintelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára jíǹde Ọlọ́run lórúkọ Jésù fàyè mi jáde. Ní orúkọ Jésù fà ìpín mi jáde. Somebody pray fà mí jáde lọ́wọ́ ìyà. To deliver my life, to rescue me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa gbà mí. Láàárọ̀ ẹ gbà mí. Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Olúwa tú mi sílẹ̀. The assignment of God for our life is to set us free. Even though He came to deliver us, ó wá láti wá gbà wá ni. Ẹ wá pe orúkọ Jésù. Ọlọ́run gbà mí. Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Olúwa gbà mí, ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí, ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run gbà mí. Ask the Lord to deliver you right now. Ask the Lord to rescue you. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá tó ní kò sí ọ̀nà fún ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ò fẹ́ kó wọn rí ṣẹlẹ̀ nínú ìran mi. I want you to call the Lord, name of the Lord. The Lord should rescue you this morning. Ask the Lord, the Lord should deliver you. Olúwa gbà mí lọ́wọ́ ogun àṣetì. Olúwa gbà mí lọ́wọ́ àìsàn yìí. Ask the Lord to rescue you. Olúwa gbà mí lọ́wọ́ ipá ọ̀tá. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Pé kí ẹni máa Ísírẹ́lì kó gbà yín, kó tú yín sílẹ̀. Olúwa gbà mí, kó fi oore fún ayé mi. Ọmọ náà ń pe orúkọ Jésù. Olúwa gbà mí, kó fi oore bá ayé mi lò. Olúwa gbà mí, kó fi oore fún ayé mi náà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ní kí ayé ẹni kó kú sínú ipò ẹrú láyé. Gbogbo agbára tó ní kí ayé ọmọ ẹni kó kú sínú ipò ẹrú láyé. Gbogbo agbára, let that power begin to be destroyed. Gbogbo agbára tó ń fi àìsàn fẹ́ ja ayé ẹni. Gbogbo ẹni tó fẹ́ kí ayé ẹni kó ní ìdùnnú ìkẹyìn ayé rẹ̀ sẹ́. Lórí ọmọ, lórí ọkọ níṣẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ipá tí ń bá ayé mi lérí o. Olúwa gbà mí lọ́wọ́ ipá tí ń bá ayé mi lérí o. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó ti ràn mí sẹ́. Somebody pray. Ask the Lord to deliver you lọ́wọ́ ipá tó jù mí lọ yìí. Ẹ pe orúkọ Jésù lọ́wọ́ ipá tó ju ayé mi lọ yìí. Lọ́wọ́ ète tó ju ìran mi lọ yìí. Somebody lift your voice to God. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí sẹ́. Ẹ fún mi ní ìṣẹ́gun ayé mi. Give me the victory of my life. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Kàtàrí màkó parúsàtẹ́à. Ẹ sọ fún Ọlọ́run, mo fẹ́ gba ìṣẹ́gun lónìí o. Olúwa, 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 mo fẹ́ gba ìtúsílẹ̀ lónìí o. Olúwa, mo fẹ́ gba ìdáǹdè lónìí o. Olúwa, mo fẹ́ gba ohun tuntun lónìí o. Ní àárọ̀ yìí, mo fẹ́ kó gbà mí. Ask the Lord to deliver you. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tí ń lé mi ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, ìwọ ọ̀nà àbáyọ mi là. My way out of this situation of my life. Let my way open now. Ìwọ ọ̀nà àbájáde mi là sínú ipò tí mo wà yìí. Màmá, mo fẹ́ kó orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó lànà fún ọ nínú ipò tó wà yìí. Ọ̀nà òǹdímọ́jọ́, ọ̀nà ògbúdọ̀ dímọ́ ayé rẹ. Lord, let there be a way out for me. Olúwa lànà fún ayé mi sẹ́. Olúwa lànà fún iṣẹ́ mi sẹ́. Lord, make a way out for me. Olúwa lànà fún mi lórílẹ̀-èdè yìí. Ask the Lord to open doors for you to make a way out for your life. Olúwa lànà fún ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Wọ ọ̀nà mi là. Ọ̀nà òkè ń dí mọ́jọ́. Wọ ọ̀nà ayé mi là. Ọ̀nà òkè ń dí mọ́jọ́. Ọwọ́ ọ̀nà mi là. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord a way out for your life. Let there be a way out for you today. Olúwa lànà fún ayé mi láti sin lọ. Olúwa lànà fún ayé ọmọ mi láti sin lọ. Ẹ pe orúkọ Jésù. Kàtórí máa ká báyàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àlàáfíà àtẹ̀mí gbogbo tí yàn fi ń lò gbà láyé. Olúwa yànda fún mi. Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà dáadáa. Kí Sátánì má bàa gé ọjọ́ ayọ̀ rẹ kúrú. I'm talking to somebody now. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni o. Ohun tó fojú rí tí Ọlọ́run fún ọ yẹn, ẹ̀mí gígùn láti wá lò ó. Olúwa fi fún mi. Whatever the Lord has given to you, bẹ́ẹ̀ pé kí èèyàn rí nǹkan, kí Sátánì wá fẹ́ mú kúrò lójú ọ̀nà, bẹ́ẹ̀ pé èèyàn débi ayọ̀ ẹ̀, kí Sátánì wá fẹ́ mú kúrò níbi ayọ̀ yẹn. Ẹnìkan, I'm talking to somebody, I'm talking to you. Ẹ̀mí gígùn tó fi the long life and a good health to enjoy what you have given to me. Let it rest upon me. Ẹ̀mí gígùn àtàlàáfíà tí n fi lo ìgbà ohun tó fi lé mi lọ́wọ́. Olúwa fún mi lónìí.
ẹ kó orúkọ Jésù dáadáa. Sátánì ò gbọdọ̀ já lólè ohun rere o. Ẹ̀mí gígùn àtàláfíà tí ń fi lo ìgbà ohun rere tí tó fún mi bàbá, Olúwa fún mi lónìí. Long life to enjoy your life. Long life to enjoy your life, to live your life, to see the goodness of God in the land of living. As the Lord should give to you. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí gígùn láti lo ìgbà láyé, láti rí ayọ̀ mi, láti rí ògo mi, Olúwa fún mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fún mi ní ẹ̀mí gígùn. Long life to see goodness of God in the land of living, to see more of God's blessing. Ẹ pe orúkọ Jésù. The Lord should give to you. Ní orúkọ the Lord should give to you. Adẹ́milégbodò ẹn tó máa ń gé agbágbá kẹ́mi kúrú. Every power that shortcut, that short time someone's life, in the name of Jesus, let that power be destroyed. Olúwa fi ẹ̀mí gígùn rẹ fún ayé mi. Give me that long life, oh God. Give me that long life, oh God. Ẹ fún mi ní ẹ̀mí gígùn, Olúwa. Ní orúkọ Jésù, ẹ yọ̀ǹda ẹ̀mí gígùn fún ayé àwọn èèyàn yìí. Somebody pray that Lord should give you long life. Long life in the name of Jesus. K'Olúwa kó fún ọ ní ẹ̀mí gígùn. Ní orúkọ Jésù, to see more of God's goodness, more of God's mercy, more of God's kindness, more of God's favor. In Jesus' name, we pray. Sọ fún Ọlọ́run ìwọ tí mo tọ̀ wá, má jòjú tì mí. Lord, I'm here before you, God. I run to you. Don't let me be put to shame. Ìwọ Ọlọ́run tí mo bá sọ̀rọ̀, má jòjú tì mí. Lord, don't let me be put to shame. Ìwọ Ọlọ́run tí mo fọ̀rọ̀ ayé mi lọ, má jòjú tì mí. Don't let me be put to shame, oh God. Ẹ kó orúkọ Jésù. Olúwa má jòjú tì mí. Ìwọ Ọlọ́run tí mo fọ̀rọ̀ ayé mi lọ, má jòjú tì mí. Somebody lift your voice to God. Don't let me be put to shame, oh God. Don't let me be put to shame, oh God. Somebody pray. Ẹ ká gbàdúrà sọ fún ọ. Don't let me be put to shame concerning my life. Ẹ má jòjú tì mí o. Ẹ má jòjú tì mí. Ojú àdúrà ò gbọdọ̀ tì mí. Ẹ ká dóyà máa ká ṣàǹdàbà. Don't let me be put to shame, oh God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ojú àdúrà má jòjú tì mí. Olúwa má jòjú tì mí. Somebody pray to God. Ojú ò gbọdọ̀ tì ọ́ ní ọdún yìí. Ojú ò gbọdọ̀ tì ayé rẹ. Ojú ò gbọdọ̀ tì ọ́ lórí ọmọ. Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì mí, Ọlọ́run. Somebody pray. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì ìran mi. Ẹ gbé orí àwọn èèyàn yìí sókè. Ẹ gbé iṣẹ́ àwọn èèyàn yìí sókè. Ẹ gbé ọ̀nà àwọn èèyàn yìí sókè. Ẹ gbé ayé àwọn èèyàn yìí sókè. Ó yẹ ojú ò gbọdọ̀ tì ọ́. Ohun rere ò gbọdọ̀ bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ohun rere ò gbọdọ̀ sọnù mọ́ ọ lọ́wọ́. As somebody lift your voice, that shame be far away from your door. That shame be far away from your life. That shame be far away from your children. Ní orúkọ Jésù, ojú ò gbọdọ̀ tì ayé rẹ. Ojú ò gbọdọ̀ tì ọ̀nà rẹ sẹ́. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ojú ò gbọdọ̀ tì mí o. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú ò gbọdọ̀ tì mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ojú ò gbọdọ̀ tì ọ́. Lakadayaba gayaba. In the name of Jesus. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì ayé rẹ. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ọlọ́run, ojú ò gbọdọ̀ tì mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ojú ò gbọdọ̀ tì mí. Ní orúkọ Jésù, ojú ò gbọdọ̀ tì ọ́. Ní orúkọ Jésù, ojú ò gbọdọ̀ tì ọ́. That shame be far away from your door. Ìtìjú kó kúrò ní ọ̀nà rẹ gbogbo. That shame be far away from your house. Ìtìjú kó jìnnà sí ilé rẹ. In Jesus' name, we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ ẹkún mi rẹ̀rín. Olúwa sọ ìbànújẹ́ mi di ayọ̀. Lord, turn my cry, turn my mourning to dancing. I want you to open your mouth and pray. Let there be transformation today. Ohun tí mo gbé wá, mi gbọ́dọ̀ gbé lọ. Fi ohun tuntun fún mi. Ohun tí o gbé wá síwájú Ọlọ́run pé o fẹ́ yẹn. I don't want it no more. I want something great in my life. Ohun tí mo gbé wá mi fẹ́ kó má lórí ayé mi. Ẹ fún mi lóhun tuntun.
bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ó dá kí ọ̀run kó fún ọ ní ohun tuntun. Ó dá kí ọ̀run kó fi ohun tuntun lé ọ lọ́wọ́. Ó dá kí ọ̀run kó fi ohun tuntun lé ayé rẹ lọ́wọ́. Ó dá kí ayé rẹ kó gba ohun tuntun. Ó dá kí ayé ọmọ rẹ kó gba ohun tuntun. Ó dá kí iṣẹ́ rẹ kó gba ohun tuntun. Ó dá kí ògo rẹ kó gba ohun tuntun. Ẹ porúkọ Olúwa, mú ohun tuntun lé mi lọ́wọ́. Ohun tí mo gbé wá mi gbọ́dọ̀ gbé lọ. The Lord should take away whatever thing that you brought before him tonight, this morning. Ọlọ́run kó gba ẹkún rẹ kó fún ọ ní ẹ̀rín. Kàdáyà bàgàjì gàlábàgàlábà suntu kàlábà. Ẹ porúkọ Jésù kí Ọlọ́run kó mú ìbànújẹ́ ayé rẹ kú. Olúwa mú ìbànújẹ́ ayé mi kú. Olúwa mú ìbànújẹ́ ayé. Olúwa sọ̀rọ̀ ayé mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀ fún mi bàbá. Ẹ fún ńlá lé ayé mi lọ́wọ́. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Ẹ fún tuntun lé mi lọ́wọ́. In the name of Jesus. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní mi ní gbà yín lákòókò. Nǹkan ní ibi tí mo jókòó sí, mo ní kí n kan gbàdúrà fún yín náà ni. Ẹ á sọ fún Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ayé mi kó ní ìmọ́lẹ̀. Let kí ayé mi kó bẹ̀rẹ̀ sí rìn inú ìmọ́lẹ̀ látọ̀run. Let me begin to walk in the light of you. Mú ayé mi kúrò ní òkùnkùn. Bring me out of darkness. Mú ìran mi kúrò ní òkùnkùn. Mú ìran, take any, the Lord should remove you from darkness. Mú ìpín mi kúrò ní òkùnkùn. Mú iṣẹ́ mi kúrò ní òkùnkùn. Mú ayé ọmọ mi kúrò ní òkùnkùn. Mú iṣẹ́ mi kúrò ní òkùnkùn. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú iṣẹ́ rẹ kúrò ní òkùnkùn. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú ilé rẹ kúrò ní òkùnkùn. Sọ fún Ọlọ́run kó mú ayé ọmọ rẹ kúrò ní òkùnkùn. Kó mú ọ̀nà rẹ kúrò ní òkùnkùn. Olúwa mú mi kúrò ní òkùnkùn. Olúwa mú mi kúrò ní òkùnkùn. Olúwa mú ayé mi kúrò ní òkùnkùn. Mú ayé ọmọ mi kúrò ní òkùnkùn. Mú iṣẹ́ mi kúrò ní òkùnkùn. Mú ilé mi kúrò ní òkùnkùn. Mú ọ̀nà mi kúrò ní òkùnkùn. Ẹ porúkọ Jésù, that should come out of darkness. That your life should come out of it. That your children should come out of it. Ó dá kí ayé rẹ kó kúrò ní òkùnkùn. Ó dá kí ìpín rẹ kó kúrò ní òkùnkùn. Ẹ porúkọ Jésù. Olúwa mú mi kúrò ní òkùnkùn. Olúwa mú ayé mi kúrò ní òkùnkùn. Olúwa mú ayé ọmọ mi kúrò ní òkùnkùn. Ẹ fún ayé àwọn èèyàn lóhun rere sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ porúkọ Jésù. Gbogbo tí mo ti létí tí mi bá, ọ̀run ẹ mú lé mi lọ́wọ́. Ohun tí mo ti béèrè tí mi ì tí rí gbà, ọ̀run gbé fún mi ní àárọ̀ yìí o. Let what you have been pursuing, the Lord should give it to you. Ẹ mú mi bá, let me overtake it. Jẹ́ kí ohun tí mo ti béèrè tí mi ì tí rí gbà, ọ̀run ẹ fi fún mi. Ọ̀run ẹ fi fún mi. Ask the Lord, the Lord God of heaven, to give to you. Ohun tó ti létí ayé ẹni ò tí ì bá láti jọ yìí. Ohun tẹ́ ti létí títẹ́ ẹ̀ tí ì bá. Ọ̀run mi bá lónìí. Ohun tí mo ti béèrè tọ́wọ́ mi ò tí ì tó. Ọlọ́run mú mi tó. Ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ porúkọ Jésù. Ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ fi ọ̀rọ̀ mi ṣìyanu. Ẹ fi ọ̀rọ̀ ayé mi ṣìyanu. Ẹ dójú ti ọ̀tánú ayé mi o. Ẹ fọ̀rọ̀ ayé ọmọ mi ṣìyanu. Ẹ fọ̀rọ̀ ilé mi ṣìyanu. Ẹ porúkọ Jésù. Kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ yín ṣe ìyanu. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́, kó já sí ọpẹ́. Ẹ porúkọ Jésù. Ẹ porúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó já sọpẹ́. Ọ̀rọ̀ ayé yín kó já sọpẹ́ láti sísìn lọ. Ọ̀rọ̀ iṣẹ́ yín kó já sọpẹ́ lórúkọ Jésù. Pé kí Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ ńlá ni mo béèrè bàbá. Ẹ porúkọ Jésù. Ìrànlọ́wọ́ ńlá ni mo tọrọ. Yẹ kó ojú àánú rẹ kó rọ̀ sórí mi ṣẹ. Ìrànlọ́wọ́ rẹ ni mò ń fẹ́ o, bàbá.
sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ, sọ fún Ọlọ́run kó gbórí rẹ sókè, gbórí mi sókè, má jorí mi gbàbọdè. Ayé tí ò gbúdọ̀ lọlẹ̀, ayé yín ò gbúdọ̀ lọlẹ̀ sẹ́, gbórí mi sókè, má jorí mi gbàbọdè sẹ́, jẹ́ kó rí mi sọ̀rẹ́, jẹ́ ká yé mi gbárí sẹ́, gbórí mi sókè, má jorí mi gbàbọdè. Ayé tí yín ò gbúdọ̀ lọlẹ̀, ayé yín ò gbúdọ̀ rẹ̀yìn. Ó dá kí ayọ̀ ọmọ yín kó ṣe é nú ọdún yìí o. Gbogbo lẹ̀kùn tí ayé tì kó Ọlọ́run kó ṣí, gbogbo táyé ń kojú tì ọ́ kó Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde, gbogbo tó yẹ pé táyé kékeré kójú kó ti ayé yín kó Ọlọ́run kó gbé yín níjà. Gbogbo èyí tẹ́ gbóhùn yín sókè níwájú Ọlọ́run, ìrànlọ́wọ́ kó dé fún ayé yín. Ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù kó bá ayé yín pàdé. Láàárọ̀ yìí tẹ́ gbójú sókè ẹ ráàánú gbà. Lónìí tẹ́ wojú Ọlọ́run kó Ọlọ́run kó ṣàánú fún yín. Ọ̀nà àbáyọ ńlá síbi àṣeyọrí kó là. Let there be a way out to your place of glory, to your place of fulfillment, to your place of breakthrough. Let your doors open unto you. Ọ̀nà rere kó tọ̀ ayé yín wá. Àdúrà kó gbà fún ayé. Rabba kó ṣáná yàrá kó tó kó rebate. Repatu nena makasoto rebate. Magadi maku prende ketelebo. Gbogbo tẹ́ tí ń wá ìrànlọ́wọ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo tẹ́ tí ń béèrè fún àánú ẹ rí àánú gbà. Olúwa kó fi ọ̀rọ̀ yín ṣe ìyanu. Ọ̀run kó yanjú ẹ̀ láàárọ̀ yìí. Olúwa kó parí ọ̀rọ̀ ayé yín láàárọ̀ yìí, kó ṣàṣetán oore fún yín. Let God complete and perfect things that concerns you. Let God complete and perfect things that concern your life. Let God complete and perfect things that concern your marriage. Let God complete and perfect things that concern your children. Gbogbo ohun tó tọ́ sí ọmọ yín kí Ọlọ́run kó fi lé lọ́wọ́. Gbogbo ohun tó tọ́ sí àfún ẹ̀yin náà kí Ọlọ́run kó ṣe fún yín. Ohun rere ò ní jẹ yín níyà. Ohun rere ò ní jẹ yín náà. Ohun rere ò ní jẹ yín níyà. Let God supply your needs according to his riches. Let God favor you in this season. Ohun ìyanu kó ṣẹlẹ̀ ní ọ̀nà yín gbogbo. Olúwa kó gbórí yín sókè. Ìbànújẹ́ ayé yín kó di ayọ̀. Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ ògo Olúwa kó fara. Ọwọ́ ẹwà Ọlọ́run kó bú jáde. Ojú ò ní tì yín tọmọtọmọ. Ojú ò ní tì yín tilétilé. Ojú ò ní tì yín tẹbí tará. Let the help of God from the east, from the west, from the south come your way. Ìrànlọ́wọ́ Ọlọ́run ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní àti àríwá àti gúúsù kó tọ̀ ayé yín wá. Ní orúkọ Jésù, ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Ayé yín kó ní ìtumọ̀ fún oríire iṣẹ́. Ìrìn àjò tẹ́rìn kó ní ìtumọ̀. Let your journey begin to have a meaning. Begin to live a meaningful life. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ yín kó là. Ìgbórí yín sókè kó bẹ̀rẹ̀ lẹ́sìsìn. Ọwọ́ Olúwa kó wà lára yín. The hand of the Lord touch you. The hand of the Lord be with you. The hand of the Lord be for you. In the name of Jesus, whatever things that have been of your cry, of your shame, let God reverse it and turn it to joy for you. Ohun tó ti dàbí ẹkún, dàbí ìtìjú, ní orúkọ Jésù, ọ̀run kó yí padà. Ní orúkọ Jésù, ọ̀run kó ràn yín lọ́wọ́. Ọ̀run kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbè yín níjà. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó fi àánú bẹ̀ ayé yín wò. Kọ́lọ́run kó fi àánú bẹ̀ ọ̀nà yín wò. Kọ́lọ́run kó fi àánú bẹ̀ iṣẹ́ yín wò. Ọ̀run kó dìde. Kó ràn ayé yín lọ́wọ́. Kó ràn ọ̀nà yín lọ́wọ́. Kó ràn ayé ọmọ yín lọ́wọ́. Kó ràn iṣẹ́ yín lọ́wọ́. Ọ̀run kó dìde kó gbè yín níjà. Kó gbè yín níjà.
kó gbè yín níjà, kó gbè yín níjà, kó gbè yín níjà, kó fohùn ńlá fún yín, kó fohùn rere lé yín lọ́wọ́, kó fún yín láyọ̀ rẹpẹtẹ ní orúkọ Jésù, kó fún yín ní ayọ̀ rẹpẹtẹ, ayọ̀ yín kó pọ̀ sí, ayọ̀ yín kó di alẹ́, ayọ̀ yín kó pọ̀ sí, ayọ̀ yín kó di alẹ́, ojú ò ní tì yín, àdúrà kó gbà fún yín, ojú ò ní tì yín, àdúrà kó gbà fún yín, ojú ò ní tì yín, àdúrà kó gbà fún yín, ojú ò ní tì yín, àdúrà kó gbà fún yín, ọwọ́ olóore kó kan yín, ọwọ́ aláàánú kó kan yín, ọwọ́ olóore kó kàn yín, ọwọ́ aláàánú kó kàn yín, ọwọ́ olóore kó kan yín, ọwọ́ aláàánú kó kan yín ní orúkọ Jésù, ọwọ́ olóore kó kàn yín, ọwọ́ aláàánú kó kan yín, ọwọ́ olóore kó kan yín ní orúkọ Jésù, ọwọ́ olóore kó kan yín, ọwọ́ aláàánú kó kàn yín ní orúkọ Jésù, ọwọ́ olóore kó kan yín, ẹ rí àánú gbà. Receive the blessing of God láàárọ̀ yìí lórúkọ ìhun rere kó bẹ̀rẹ̀ ní ọ̀nà yín gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rà. I cover that water by the blood of Jesus Christ. Let that water be covered as you are going out in the grace of God. Ẹ lọ́nà àná Ọlọ́run. Everyone trusting God for the fruit of the womb. Kó Olúwa kó ṣí yín nínú. Òjò àánú kó rọ̀ sí yín lórí. Ẹ rí àánú gbà. Oore ọ̀fẹ́ kó dájú. Ààbò kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ nígbàgbà náà àdúrà. The Lord, that you have lifted up your voice before Him this morning, let that God answer you and answer you speedily. Let that God surprise you and turn things around for you. So shall it be. In Jesus' name, we pray. Amen. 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 Àdúrà yín ti gbà. God bless you. See you in the morning by God's grace. I just said, let me just come to say a little prayer with you. God bless you. Bye-bye. See you in the morning. Bye-bye.